kémi gbé. Jásọpẹ́ ló ń bá yín sọ̀rọ̀, ó Jásọpẹ́ ló orí ètò ìbílẹ̀ rédíò la wà, tí ẹ gbọ́ wa káàkiri àgbáyé. Orí ètò ìbílẹ̀ rédíò la wà, tá wà ní United Kingdom. Orí ètò ìbílẹ̀ rédíò la wà ní United Kingdom ní ọ̀sán yìí ní ọjọ́ Sátidé. Ètò àrà ètò ọ̀tọ̀ lélẹ́yìí tí ó Jásọpẹ́ tó mú wá lọ́sàn yìí nítorí pé a ní àlejò pàtàkì kan gbàǹgbì níbí. Èmi Olúmídé ó Jásọpẹ́ mi ni mò ń ṣe atọ́kùn ètò yìí lọ́sàn yìí. Tẹ́ bá fẹ́ ẹ̀yin ará ilé tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ sí orí www.ibileradio.com kẹ́ lọ search ńbẹ̀, ẹ bá wa ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ tún fẹ́ wò wá, tẹ́ bá tún fẹ́ gbọ́ wa again, ẹ lọ sórí TuneIn Radio, kẹ́ download ẹ̀ lórí fóònù yín, ẹ gbọ́ wa ńbẹ̀ kétékété.
tẹ́ bá dẹ̀ tún fẹ́ wò wá báyìí nítorí live program la wà lórí ẹ̀ báyìí lórí Facebook, ẹ máa rí wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ view wa, tẹ́ bá fẹ́ wo àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook, ẹ rí wa ń bẹ̀ tá à ń dún. Lọ́sàn-án yẹ a mú àlejò pàtàkì kan wá sí orí ètò wa, ṣùgbọ́n ká tó lọ sórí ọ̀dọ̀ àwọn àlejò yìí, aláti kí ẹ̀yin ará ilé, aláti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ọba, Ọlọ́run àṣẹ̀dá, tó jẹ́ ká wà lónìí, tó jẹ́ ká dúró, tó jẹ́ kí ètò yìí ṣe é ṣe lónìí. A dẹ̀ dúpẹ́ lórí àwọn aláṣẹ ìbílẹ̀ rédíò, ìyẹn Ìyá Ìbàdàn Authentic, Ìyá Ìbàdàn kan United Kingdom kan ni, olóhùn àrà ni wọ́n. Àwọn náà wà lẹ́yìn orò tó rò fi ń ké, àwọn náà dúró sẹ́yìn wa, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rí wa tẹ̀ ń wò wá. Iṣẹ́ Ìyá Ìbàdàn ni, iléeṣẹ́ wọn ò ní bàjẹ́, iléeṣẹ́ wọn á máa gbòòrò sí. Ní ọ̀sán yìí, èmi Olúmídé ó já sọ pé àbúrò yín èèyàn yín ó tún dé, mo tún lọ wá èèyàn kan gbòógì wá, nítorí gbogbo nǹkan tó wá máa da fún Nàìjíríà, tó wá máa jẹ́ àǹfààní fún àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè, kò ń ṣe Nàìjíríà nìkan, Áfíríkà ní gbogbo ẹ̀, èyí tó máa jẹ́ àǹfààní fún òun l'Olúmídé ó já sọ pé máa ń wá kiri, kó lè dá, ó dẹ̀ máa dá fún wa láṣẹ Èdùmàrè. Àjọṣe wa kò dẹ̀ ní bàjẹ́, ọ̀rọ̀ wa já sọpẹ́ nígbẹ̀yìn. Ní ọ̀sán yìí mo mú àlejò wa pàtàkì wá, alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀. Ọ̀dọ́mọdé ni wọ́n, ìlúmọ̀ọ́ká ni wọ́n, ilẹ̀ Amẹ́ríkà náà wà, ibẹ̀ náà dẹ̀ ń coordinate. Àwọn ni co-founder Wazobia Global Network Times newspaper. Wọ́n ń ṣe oríṣiríṣi táwa náà ti ń rí látijọ́ yìí. A máa ń rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, adẹ̀ tún máa ń wá sí London nígbàkigbà. So wọ́n ti wá London rí, ṣùgbọ́n ní lẹ́yìn ìgbà tọ́lọ̀ máa bá mi ṣe, nítorí mo ti ń wárú wọn láti bá sọ̀rọ̀, láti mú wá sírú ètò mi, nítorí pé ohun tó ń ṣe ohun ribiribi ni. Wọ́n máa ń ṣe àwárí àwọn ọ̀dọ́ káàkiri àgbáyé, especially àwọn àdọ́ tá wá láti Áfíríkà, tí a wà ní diaspora, tá wà ń lo ìbò, ìfúnga àwọn àdọ́ tó wà ní Nàìjíríà náà tó ní ẹ̀bùn kan sí kejì, talent oríṣiríṣi. Wọ́n á ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣe fún yín. Tó bá ṣe díẹ̀ sí àbẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ní alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀, wọ́n máa ń kọ̀wé ni wọ́n, publisher ni wọ́n dẹ̀ tún jẹ́ co-founder Wazobia Global Network newspaper nílẹ̀ Amẹ́ríkà. Wọ́n dẹ̀ tún wà káàkiri àgbáyé ni, ṣùgbọ́n ilẹ̀ Amẹ́ríkà làwọn ti wá sí London. La fi ní ká sáré mú wọn wá sórí ètò ìkẹyìn èèyàn wa, kẹ́ lè gbádùn wọn. Àwọn ọ̀dọ́, ẹ bá wa pa àwọn ọ̀dọ́ káàkiri àgbáyé tó ń wò kíní, because tó ń wò wá lẹ́ni, nítorí pé àwọn àǹfààní oríṣiríṣi wà. Torí àǹfààní tó wà lára wọn, tó wà lára iṣẹ́ wọn, tó lè ṣe fún àwọn ọmọ wa, tó lè ṣe fún community wa káàkiri, àǹdẹ́ bá ṣe lè mọ bí àwọn ọmọ wa kéèké tó ń fẹ́ dèèyàn gíga bó ṣe lè gbégbésẹ̀ wọ́n ní lọ́wọ́. Òun ni mo fi mú ọ wá sí orí ètò yìí. Nísìnyí a máa pe àlejò wa, alàgbà Tèmítọ́pẹ́, a máa kí wọn káàbọ̀. Ọmọ́táyọ̀, alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀, káàbọ̀ sórí ètò yìí o. Ẹ kúlé olóòtú o. Ó já sọpẹ́ ló bá yín sọ̀rọ̀. Ó já sọpẹ́ ní títí ayé. Láti ìbílẹ̀ ni. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi. Nínú mi dùn gan, fìlà yín yẹn gan gọ̀bì ni mo láìkẹ̀. Ìfà yín gangan ní ìbílẹ̀. Àwọn Yorùbá máa ń bọ̀ wọ́n ní tọmọ ọba bá tọ̀ abarọba, ṣe wá rọ̀bọ̀ báyìí kan náà ní bàbá àtọ̀. Bẹ́ẹ̀ni bàbá mi, ẹ ṣé gan. Amẹ́ríkà náà ti wá o, torí ẹ̀ pa àwọn èèyàn, torí ẹ̀ kọ̀ọ̀kan la máa rí wọn. Tá a bá tún máa gbọ́ wọn sólè jórí fóònù náà máa ti pè wá, fitọ́lọ̀ bá tún wá mú wá sí lọ. Torí London lánàá àjọ wà ní àná ní political summit ní Metropolitan University. Wọ́n pẹ̀lú guest speaker lánàá. In fact, tẹ́ bá lọ wo program yẹn, it was fantastic, and then he is a great speaker. Bọ́dẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ní gbogbo kákàkiri àgbáyé ni ohun tó ìlú mọ̀ọ́ká, gbogbo àwọn olórí tó wà ńbẹ̀ lánàá, gbogbo wọn náà mọ̀ pé èèyàn gidi láti Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà làwọn, because àwọn tájọ wà ńbẹ̀ lánàá wà pẹ̀lú àwọn Cameroon, àwọn Congo, àwọn òyìnbó oríṣiríṣi láti Europe, gbogbo wọn náà ní representative, àwọn professor lóríṣiríṣi. Wọ́n sọ bí a ṣe lè ṣe lágbàáyé. Deputy Secretary General Commonwealth. Deputy Secretary General. So nísìnyí alàgbà Ọmọ́táyọ̀, ẹ bá káwọn ará ilé. Ẹ̀yin ará ilé, ẹ kú ilé o. Wọ́n ní pé ẹni tó bá dé tí ò bá ṣekú lé ó pàdánù ẹ̀ káàbọ̀.
torí ẹ̀ ni mo ṣe ní kékin kẹ́yìn tèmi nínú ilé gbogbo àwọn ẹ̀yìn ará níbi tẹ́ tí ń wò wá ojú yóò ní fọ́ o etí yín rere ojú owó rí ojú yín máa ríre o etí yín máa gbọ́ re o èmi ọmọ yín èmi àbúrò yín èmi Tèmítọ́pọ̀ Ọmọ́táyọ̀ ni mò ń kí yín ni mò ń kàn sí yín wọ́n ní pé tá bá ti rí ra tó bá ti tọ́jọ́ mẹ́ta ẹkú àti náà là ń kíra wa mo ṣe ní pé kí n wá láti wá kí yín mo mọ rírì yín mi ì dẹ̀ fi yín ṣeré ẹ ṣé o. Ẹ káàbọ̀ sórí ètò ìbílẹ̀ rédíò láwà yìí a máa ń sọ kò sí èyí tá a lè sọ bó jẹ́ Yorùbá bó jẹ́ òyìnbó a máa dá gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà a ti lè sọ Ìbàdàn. a ti lè sọ Ìbàdàn ẹ ṣe gan tó báwo láti á ṣe. àwọn arábàdàn gan wọ́n wà bí ìfẹ́. sẹ́gbọ́n yìí èmi ò lè ṣe kí n mọ́ sọ Ìbàdàn tí bá sì dé ìmọ̀ sọ Ìbàdàn káàkiri so. This is Mr. Tèmítọ́pọ̀ Ọmọ́táyọ̀. He's a publisher and then he's a co-founder of Wazobia Global Network Times newspaper, and he's a great speaker. He has been speaking about the youth development all over the world, and then he has been a great community development expert, yes, and he has been doing tremendously all over the world. He has been helping our youth to reshape their lives, and he has been reshaping many community. And then I want him to welcome those of us that cannot speak, that cannot understand Yoruba and some other language. I think he can speak in English. I would like him to welcome to say something about himself. Once again, I want to use this opportunity to thank everybody for tuning in. My name is Tèmítọ́pọ̀ Ọmọ́táyọ̀. I'm the co-founder of Wazobia Global Network, the publishers of Wazobia Global Times newspaper and WGT magazine. And it's a privilege being here today. And when I was told that they will be interview me, I was like, me, I interview people, but when it comes to people interviewing me, I'm always shy. But I said, why shall I be shy? So today, we thank God we are here, and I want to use this opportunity to thank you for tuning in, and we'll be talking about various things we are doing today. And the presenter, thank you so much for having me. Sir. It's a privilege. Yeah. Now, the main man wants to speak about himself. I will ask him a question now, which I believe the viewers at home will want to know much about him. He has to tell us his background. Where is he coming from? How did he find himself in this project? Or how did he find himself in America, because he stayed in America? How did he find himself from Nigeria, and someone from Nigeria background coming to America and being a well-established somebody? How did he find himself? We want to know some of his background. Maybe he has to enlighten us or share it with us. Thank you so much. I think for the benefit of some of us who, I know everybody can speak English, but we don't want to alienate a lot of people. So, and at the same time, I don't want us to lose the concept behind the program. So, as we are speaking English, I'm also Yoruba. Olu community, Tèmítọ́pọ̀ Ọmọ́táyọ̀, and I'm from Nigeria, Motiwa, and I had my primary, secondary education in Ibadan. I was raised in Ibadan, and I also had the university education where I went to University of Ibadan, modern sociology, which is all about studying people, and I served in Lagos. Destiny can never be changed. I never knew I would even live abroad. For the first time, but I actually went out during the service. So when I came back, somebody had already, sat on my seat, So, and the pastor, she saw for me, he was preaching, preach má bàjá o ibi ìkọlà yìí o ibi gíga lọ́lọ́run gbé lọ kí ni pastor yìí sọ ibi gíga lọ́lọ́run gbé wa àmọ́ tẹ́lẹ̀ yìí. So I remember he said that pé má bàjá o lè bàbá yọ ju àyè filẹ̀. He was preaching to close to 3,000 people ní church kan Ìbàdàn. Ó lè ní ibi gíga lọ. Meanwhile, prior to that time, no, mo ti travel.
I mean, like I'll go to Scandinavia country, like of course I was able to go to a couple of trainings sponsored by United Nations. So I love Sweden, I love Holland. But if it's pastor here, so but fortunately, Lady Ayoye, Oshe, opportunity day, láti wà ní America. Ẹ ṣé gan bàbá wa káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí àwọn aráalé ẹ̀yin aráalé ẹ jọ̀ọ́ ẹ bá wa share program yìí nítorí wọ́n ní àwọn ọ̀rọ̀ tó wà important láti sọ nítorí tá bá dé àwọn ibì kan sìn yín ní fẹ́ kí anybody miss ẹ nítorí ó máa jẹ́ àǹfààní fún àwọn ọmọ wa àti fún àwọn tó ń bọ̀ lẹ́yìn láti kẹ́kọ̀ọ́ bí àwọn ọmọ wa bí wọ́n ṣe lè nígbéga àti bí àwùjọ wa bí ó ṣe lè máa lọ síwájú sí nísìn wọ́n ti sọ nípa bí wọ́n ṣe ìrìn àjò wọn láti kékeré tí wọ́n ṣe dé ipò ibi tí wọ́n dé wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ a fẹ́ bèrè ní ẹ̀yin ní ẹjẹ́ kan ní olùdásílẹ̀ àbí ẹ̀yin gangan lẹ dá Wazobia Global Network Times sílẹ̀ kí ni Wazobia Global Network kí ló ẹ̀ ń tẹ̀ kí ni nǹkan tó jẹ́ gangan can you explain what Wazobia Global Network, what is the project about? Well, once again, I just want to thank you for this question. Moduri Dipalawayin. When Jogabe Asiso, Batimoni Ori of Felati Wanilo Ibo, níbi ọdún díẹ̀ sẹ́yìn, and I Ijokon Moko Joko, mo realize pé, of course, orúkọ tó bá ti wùyàn náà lèèyàn jẹ́ lẹ́yìn òdì a dẹ̀ believe yìí pé gbogbo ara Ìgbò Haúsá Yorùbá mo wá wò pé ó yẹ ká orúkọ yẹn orúkọ tàbá if you look at it it means come in all the languages mo wá wò pé ó yẹ ká create an avenue where we can project the best of our community to the world. There are a lot of bad things. You see CNN and BBC, foreign media, they are always in a hurry to project. 150 people died in Maiduguri, 17 people died in Mabia, 10 people died in Oyo. Okay, when they are focusing on negative things, why can't we focus on positive things? And that was why I decided that, okay, I will create an avenue where we can showcase the best from our people to the world and use that opportunity to correct erroneous impression about us. Which means gbogbo burúkú tó ń sọ níta a fẹ́ yí padà sí rere tó bá ń sọ burúkú àánú àmà sọ rere tá ń ṣe. ẹ ṣé Mr. Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ àwọn Mr. Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ wọn là ń bá sọ̀rọ̀ látẹ̀kan nísìnyí a máa béèrè ní lẹ́ẹ̀kan sí pé kí ni nǹkan tí ó jẹ́ ìwúrí fún yín ṣóyè yín láti jẹ́ pé ẹ wà involve ní youth development àti community development because I discover pé nínú àwọn project yín ẹ máa ń discover talent ẹ dẹ̀ máa ń help talent even gan ẹ sọ̀rọ̀ lórí pé débi pé scholarship ẹ dẹ̀ tún máa ń sọ̀rọ̀ ẹ máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ káàkiri àgbáyé kí ni nǹkan tẹ́ rí kí ni ìrírí tẹ́ rí ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí yín rí ni tó fi àbí àwọn nǹkan kan tẹ́ rí ní Nàìjíríà tó ń dùn yín ló jẹ́ kó ka yín lára láti jẹ́ pé ẹ máa wà involve orúkọ bẹ́ẹ̀ because àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn ló máa jẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè má ṣì rìn kọ́ lè má ṣì ọ̀nà rìn kí ni nǹkan tẹ́ rí tó gbé yín dé pé ẹ bẹ̀rẹ̀ irú project bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣeun olóòtú. Actually, Wazobia Global Network was founded in 2012. Bí mo ṣe sọ. And proud to that, no. When I was trying to get my feet abroad, I got frustrated. You know, taba de lututu. Gbogbo bẹ́ẹ̀ ṣe ló máa rí kọ́ ló máa rí ẹbí lè kọ̀yìn sílẹ̀ gbogbo àwọn tẹ̀lọ̀ pọ̀ rẹ̀ gan wá dọ̀tà wọ́n á ti ròyìn pin so I was so frustrated tó yẹ pé mo tiẹ̀ ń ronú pé ó tiẹ̀ ti sú mi pé mo tiẹ̀ máa padà sílé mo wà níbi ẹgbẹ́ mi níjọ́ kan lọ́dọ̀ sọ pé níbo ni ẹ ṣe l'Amẹ́ríkà ní Amẹ́ríkà until you take care of others that is when I can take care of you. It is not about nǹkan tó yẹ gbọ́ nìyẹn. Ó sọ pé gbogbo tó ń ṣe nítorí pé òun fígọ̀ bí láìfẹ́ ṣe máa rí. Ó fígọ̀ bí láìfẹ́ àwọn èèyàn ṣe máa rí èmi á dẹ̀ fígọ̀ bí láìfẹ́ ṣe máa rí fún ẹ. Ìgbà tí mo dẹ̀ gbọ́ kíní yẹn and there was peace in my life pé help others succeed. Help others situated. I said I wasn't even situated at that time. Èmi go tí jókòó dáadáa. Ó sọ fún mi pé ràn àwọn yòókù lọ́wọ́ gbogbo nǹkan tó fi lè ràn wọ́n lọ́wọ́ wà lọ́wọ́ ẹ̀. That was when I conceived the idea of the first and the only motivational book for the youth.
ẹ wá ṣe ìwé yẹn. a ṣe ìwé yẹn. It took me 4-5 years láti ṣe. láti ṣe ìwé yẹn. Kí lorúkọ ìwé yẹn? Unleashing Your Talent, Success Secrets of Highly Talented People. Fún àwọn youth. So àwọn ìwé yẹn, kí ni ìwé yẹn, kí ni ìwé yẹn, kí ló wà fún? Kí ni ìwé yẹn wà? Ẹ kàn sọ briefly kí ni nǹkan tí ìwé yẹn wà fún gbà tẹ́ kọ́, kí ni nǹkan tó wà fún, báwo ni ìwé yẹn dẹ̀ ṣe lọ? Well, the motive behind the book is to create an avenue where youth can learn from elderly people who have made impact. You see, ọmọdé òjòbí, àgbà òjòyè, àwọn àgbàlagbà ló máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. Which means àwọn ọmọdé tó bá dẹ̀ gbọ́wọ́ wẹ̀, á bá gbà jẹ́. Which means the book creates an avenue where the young people can learn from what our elders have gone through. You see, it's not every time that you meet all these people, but through the book, they will share their secret of success. Nǹkan tí mo yẹn ṣe. Yàrá lé, à ń gbọ́ lẹ́nu Mr. Alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀, Òdú ni wọ́n, Amẹ́ríkà ni wọ́n wà, àwọn náà wá bá wa lálejò lénìí. Wọ́n dẹ̀ jẹ́ co-founder of Wazobia Global Network. Mo máa fẹ́ kẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn ní tó bá tó àsìkò àṣẹ ojú òpó sílẹ̀. Wọ́n máa sọ àwọn nǹkan tí wọ́n ń ṣe ní pàtó tó jẹ́ pé àwọn ọmọ wa ní Nàìjíríà wọ́n lè benefit nínú program. Wọ́n máa yọ̀yọ̀nà, a máa fún wọn lẹ́sìn kan yọ̀yọ̀nà ẹ̀, wọ́n máa sọ ní Yorùbá, wọ́n dẹ̀ máa sọ ní èdè òyìnbó, wọ́n máa yọ̀yọ̀nà kí ni àwọn benefit wo, àwọn nǹkan wo náà ti ṣe fáwọn èèyàn, kan dárúkọ àwọn ibi tó ti ṣe nǹkan sí, àwọn òun náà ti ràn lọ́wọ́, ìgbésẹ̀ tó ń gbé yìí, kí ni ibo náà ti wò pé ó yẹ ká tiẹ̀ fún yín láwọ̀dù nítorí pé ẹ ti ṣe nǹkan báyìí fún yín, àbáwọn olótìlẹ́tẹ̀ ti ràn lọ́wọ́ nínú àwọn youth ẹ ti discover, bóyá scholarship lẹ fún wọn ni o, bóyá ọmọ tó ń kọrin tẹgbẹ́ dìde ni o, bóyá community kan náà nìkan kan ti ń jẹ wọ́n níyà tẹ́ ṣe fún wọn, bóyá lamẹ́ríkà ni o, bóyá London ni o, bóyá Nàìjíríà ni, níbikíbi. Mo fẹ́ kẹ́ sọ in a comprehensive way, ní àkótán kẹ́ sọ dáadáa fún wa kí gbogbo èèyàn rí, so that tó bá máa pè wọlé àwọn èèyàn tó tọ̀wọ́n náà fẹ́ jàǹfààní, wọ́n á lè pè yín pé báwo náà wọ́n ṣe lè jàǹfààní ẹ̀. Àbẹ́yìn tẹ́ bá ní question kan àbí kejì, ẹ try, ẹ jọ, ẹ bá wa listen, a máa fi wọ́n lẹ̀ sí, wọ́n máa explain gbogbo program wọn, bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe lè benefit, báwọn ọmọ wa ṣe lè benefit ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tí ẹ wà Nàìjíríà àbí ẹ tẹ́ wà l'Amẹ́ríkà àbí tẹ́ wà London, tẹ́jọ́ ọmọ Nàìjíríà, tẹ́jọ́ ọmọ Africa, even gan kò bá jẹ́ Cameroon, anywhere tẹ́ bá ti wá, ẹ try láti listen so that wọ́n á lè explain better fún wa. Well, like thank you once again, Olotu, for opportunity. Well, there are so many things we do. We have 3 areas of focus. On the Metani, we are into public relations. Ibeyeni, Wazobia Global Times, at the WGT magazine to create an avenue where we can project the great things that when and also to showcase minority-owned business. Ìgbà tí mo launch ìwé mi, bí mo ṣe jó nígbàgbọ́ tó, chief imam state mi wà ńbẹ̀, pastor mi wà ńbẹ̀, gbogbo àwọn Hausa, Igbo, gbogbo wọn ló wà ńbẹ̀, àwọn Africans náà tún wà ńbẹ̀. In fact, ẹni tó níbẹ̀ yẹn sọ pé òun tí ìró Yorùbá yẹn rí, kí ló dé à ń bá àwọn èèyàn ṣe. So which means at the restraint tọ́lọ́run fún wa pé we are more or less like bridge builder, where we have that bit to bring people together. So Wazobia yẹn, we now created an avenue where people can come together and discuss and fashion out ways tí wọ́n fi lè succeed, especially ní gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. À ń ṣe scholarship fáwọn young people, teenagers, abẹ̀rẹ̀ yẹn ní 2014. Mo believe pé it is not until you become a millionaire you can make a difference. Ordinary $100 tó fi encourage àwọn ọmọ tó ṣe dáadáa ní school. We encourage more youths. Ìwé yẹn náà, mo ti lóyún kan àwọn parents tó ti wá bá mi pé, you know what, Tope, thank you for this book. What happened? Only my son came back and said, Mom, I read about that girl that flew an aircraft at the age of 15. And I told myself that she doesn't have to wait. I'm gonna make you proud. Nǹkan tí àwọn nǹkan tí ara nǹkan tí bá dẹ̀ ti ń gbọ́ màá fẹ́ lè sunkún gbà. Nítorí pé purpose yẹn ti wà realize pé àwọn ọmọ yẹn sọ fún ìyàwó pé mama, àwọn ọmọ tó wà ní òwe wọn lórí méjì. Èmi náà nǹkan tí ẹ wà tó jẹ́ pọ̀ mọ́ ẹ̀yìn yọ lẹ́nu. Wọ́n nígbà tí ó ka ìwé yẹn ló wá bá wọn pé mommy, I'm so sorry for what I've been doing. Okay. I will make it back. That's good. Ẹ ṣé gan. Ní ẹ̀kejì, ní ìbéèrè tí n tún máa béèrè yín sìn. A mọ̀ pé akéèyàn tó lè wá láti Nàìjíríà kó wá sí Amẹ́ríkà. Ibo lẹ base l'Amẹ́ríkà gangan?
A lot of people kò mọ Michigan mọ wọ́n mọ Detroit. So ẹlòmíì ò mọ Michigan city yẹn I'm based in the city of Detroit. Ibẹ̀ ni auto companies wà Ford, GMC, ibẹ̀ láti máa ń rìn. So Michigan la base. So à ń lọ káàkiri. But Michigan yẹn. So now nígbà tẹ́ kúrò Nàìjíríà tẹ́ wá sí America tó jẹ́ pé ẹ̀yin gangan ẹ̀yin gangan ọkàn yín ò tí balẹ̀ tí fi ẹsẹ̀ yín múlẹ̀ tán ṣùgbọ́n Ọlọ́run wá sọ pé ẹ̀yin tẹ́ tí fẹsẹ̀ múlẹ̀ tún máa ràn àwọn èèyàn lọ́wọ́ àwọn challenges wo àwọn ìdojúkọ wo lẹ face ẹ sọ fún wa because àwọn ọmọ wa míì náà wọ́n wà nínú situation báyìí báwo náà ṣe lè kúrò nínú challenges àwọn challenges wo lẹ dẹ̀ face nígbà tẹ́ bẹ̀rẹ̀ program yìí àwọn ìdojúkọ wo lẹ face kó tó di pé breakthrough. I mentioned that earlier that I got so tired, I got so fed up. Nípa gbogbo bí gbogbo nǹkan ṣe mọ̀ pé bá ṣe láàrí kọ́ láàrí ìgbà míì so ìgbà míì àdáyé pé kéèyàn parẹ́ ọ̀nà ni òun dá gbogbo ẹ̀ ṣe tí ẹ lò ń rò tó bá ti ń ro tàwọn ẹlòmíì bá gbé ẹ̀ga bí wọ́n ṣe fẹ́ gbé ẹ̀ga lọ so ká gbàgbọ́ náà ló wà ká máa gbàdúrà ká dẹ̀ believe wípé kò sí nígbà tí mo ní wàhálà yẹn I was reading the book of Job. I read the book of Job 4 times láàrin oṣù kan and you know at the end of the book kí ni wọ́n sọ wọ́n ní God restore Job's possession. So which means gbogbo challenges tó wà ní gbogbo wọn ló ní end. So tí bá ti kà tán pé èmi ò tí àti ní wàhálà ọmọ mi ò tí kú mi ò tí ní àwọn ẹbí ló lè kọ̀ ẹ́ sílẹ̀ gbà yẹn but and I developed a positive attitude and I knew that it's gonna be fine. And gbogbo wọn tá àdẹ ń pariwo fún mi lélúgbà yẹn náà Ọlọ́run ti take care. Mo ẹ ṣe sàbá mo béèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹ̀ tí ìdáhùn yẹn mo ní àwọn nǹkan tẹ́ ṣe àwọn program tẹ́ ń ṣe àwọn program wo pàtó kẹ́ sọ fáwọn àwọn program àwọn wo lẹ ti ṣe àwọn wo lẹ àwọn èèyàn wíbo lẹ ti ṣe impact àwọn wo lẹ ti ní impact lẹ ti nípa lórí ẹ̀ tẹ́ lè sọ. Well, we came out with this motivational book for the youth, which has been showcased in 3 continents. We showcased it in London last year, where we had the program at Goldsmith University. Wazobia London was formed last year, and we had this diaspora youth roundtable. We have collaborated with so many organizations. No, we have had events in Michigan, in Chicago, in Texas, even in London, and work in Nigeria to Canada. So we have done events, especially to youth development. Amanshi, ara wọn ni book, ara wọn ni scholarship, ara wọn ni àti bẹ̀rẹ̀ nǹkan sin tó yẹ pé wọ́n help àwọn ọmọ tó bá fẹ́ kàwé abroad. So if you want to school in any American university, we have this placement structure to my help one school to da fún course here and she you know. Okay, all right. Ẹ ṣé gan bàbá mi. Ẹ ṣé gan. Yára lé tí mo ń bá sọ̀rọ̀ ní àtẹ̀kan ẹ máa pè wọlé o tó bá ṣe díẹ̀ nsìn ẹ máa pè sí studio Ìbílẹ̀ Radio. Orí Ìbílẹ̀ Radio UK online UK òun la ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọ̀gbẹ́ni alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ tó jẹ́ òǹkọ̀wé tó dẹ̀ jẹ́ co-founder Wazobia Global Times newspaper tó yẹ pé wọ́n wà ní ìlú Amẹ́ríkà ṣùgbọ́n wọ́n ti dán ní last year lọ́dún tó kọjá wọ́n ti dálẹ̀ ní United Kingdom àwọn là ń bá sọ̀rọ̀ ní àtẹ̀kan ṣùgbọ́n tó bá yá tó bá ṣe díẹ̀ ẹ máa pè wọlé láti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àbí tẹ́ ẹ bá dẹ̀ béèrè ẹ bá wa máa tẹ́sì ẹ bá wa máa fi ìbéèrè yín sórí ẹ máa kọ sórí ẹ̀rọ ayáni ẹ̀rọ Facebook yín ẹ máa bá a kọ síbẹ̀ a máa kà fún wọn mo bá wọn náà ń wo gbogbo báwọn èèyàn ṣe ń kọ síbẹ̀ ìbéèrè tí tún fẹ́ béèrè sí ni pé ta ni mentor yín ta lẹ rí nígbà tẹ́ níṣòro yẹn ta lẹ yín gan ti wò gbà èèyàn yìí ó ti cross border yìí ó ti cross bridge rí ó yẹ kémi náà lè ṣe bí ọmọ ẹ sọ pé ọmọ yẹn ṣe orí èèyàn kan yẹn nínú ìwé yín gbà tẹ́kọ́ kí lẹ́yìn náà rò ń gbà yẹn mo lè face challenges màá dẹ̀ cross bridge ta ni ẹ àbí ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ program ẹ kọ́ pé tí n bá kọ̀wé
àwọn kan máa ń lówó tó bá kọ̀wé àbí tí n bá bẹ̀rẹ̀ project youth development àbí mo parọ́ ṣé youth development program lẹ́ ṣe àti community development program project so pé tí n bá ṣe àwọn èèyàn máa fi mọ̀ mí gan bóyá tó bá yá màá wá mọ̀ mí gan màá wá fẹ́ lọ gbégbá òṣèlú àbí torí kí n lè lówó tàbí kí ni ìdí tẹ́ fi kí ló motivate yín tó jẹ́ pé ẹ fi nǹkan méjì ni mo bèrè sí kí ni ta ni mẹ́ńtọ̀ yín talẹ̀ wò kó tó ní pẹ́ ṣe àbí ẹ kàn ṣe nítorí pé ẹ̀yin náà fẹ́ jẹ́ lùmọ̀ọ́ká lẹ́bi ṣe ẹ jẹ́ ká gbọ́. Mo ti sọ lẹ́ẹ̀kan mo ní pé ohun yẹn ló jáde sí mi wípé tí o bá ràn àwọn ẹlòmíì lọ́wọ́ o ò lè ràn lọ́wọ́ so gbogbo tí mo ti ẹ̀ fẹ́ máa ṣe yìí kó ó ní and that's my favourite quote on Facebook, whatever you make happen for others comes back to you or God will even make it happen for you. I feature people. Now I'm being featured. And I tell people it's not always about us. And you know, each time she buy mo collect scholarship for you. Mo fi scholarship law school. Masters in the US. Scholarship. All expenses paid. You know that she found. So that's God's way of saying lọ ṣe táwọn èèyàn mọ́ bí mo ṣe máa take care kì í dẹ́ ṣe gbogbo èèyàn náà lórí irú oore ọ̀fẹ́ yìí mo dúpẹ́ lọ́wọ́ lọ. And looking at a mentor, I told you that I read the book of Job. Mo rí gbogbo wà láti Job ní mo dẹ̀ rí pé láti ìgbẹ̀yìn wọ́n ní ìgbẹ̀yìn Job ó dáa ju ti ìlọsíwájú ẹ̀. Job motivated. Ẹ ṣé bàbá mi ẹ ṣé gan ọ̀gbẹ́ni lẹ́ẹ̀kan sí alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ àwọn là ń bá sọ̀rọ̀ látẹ̀kan ọmọdé ni wọ́n ọ̀dún ni wọ́n kò sí wọ́n mọ̀ wọ́n káàkiri nítorí àwọn iṣẹ́ wọn nítorí pé wọ́n máa ń sọ̀rọ̀ káàkiri wọ́n máa ń motivate èèyàn irú àwọn ọmọ kéékèèké wa tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀ àgbáyé táwọn náà fẹ́ máa sọ̀rọ̀ pé àwọn náà fẹ́ máa sọ̀rọ̀ bíi tiyín àwọn ìgbésẹ̀ wo náà lè gbé àbọ̀n fẹ́ máa ràn wọ́n lọ́wọ́ bíi tiyín àwọn ìgbésẹ̀ wo lẹ rò wọ́n lè gbé advice wo lẹ lè fún wọn irú àwọn ẹlòmíì wọ́n wà ìdùn sí wọ́n wà ní ìṣòro bóyá wọn ò níṣẹ́ ní Nàìjíríà wọn ò rí kankan ṣe àwọn ìmọ̀ràn wo lẹ́yìn lè fún wọn nítorí ẹ ti face challenges láti cross bridge yẹn ìmọ̀ràn wo lẹ lè fún àwọn ọmọ kéèké wa àti àwọn community wa náà kankan tó ń ní ìdojúkọ nípa àwọn nǹkan oríṣiríṣi kí ni ìmọ̀ràn ò tẹ̀lé fún wọn. Ṣẹ́rí nǹkan kan ni there's one thing. There's nothing prayer cannot do. Okay. Ogun ba le o ma ro. Ṣé wá lógun tá ṣe sọ iná. Even bó bá ló rọ̀, ogun sì máa wá. Ojoojúmọ́ là ń lógun because once you are going somewhere, that is when you know that you have challenges. Ẹni tó jókòó sí homeless tó wà lórí bridge kò sí challenge tó ń ṣe ju pé kó tí jókòó síbẹ̀. So when you have challenges, when you are feeling that I can't do it no more, you know that you are going somewhere. And behind every vision, there is a provision. So tí o bá ti níbi tó ń lọ, devil ò ní deal pẹ̀lú ẹ. But tó bá ti níbi tó ń lọ, see your challenges as part of God's assurance that you are going with. Okay, ẹ ṣé gan. Àwọn kan ti ń kí wa lórí bí àwọn kan náà ti máa kí wa àwọn kan dẹ̀ máa kí wa tẹ́ tó bá tún wò tán. Waheed Akànnì Gbóríbọ́ àwọn olórin làwọn musician ni wọ́n àwọn náà wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ kan tán tó jọmọ́ àwọn kan tí à ń sọ yìí ni wọ́n ní ó já sọ pé wọ́n. Ọlá Uni bàbá mi happy weekend wọ́n ní happy weekend olórí Rálẹ̀ Àtàjọkẹ́ àwọn náà ń wò wá Adúrójà Ayọ̀mípọ̀ wọ́n ní happy weekend ẹ ṣé gan Olúwabùsọ́lá Claudia Akínsọ́lá wọ́n ní this is wọ́n ní this is really fantastic that's great ẹ bá wa share ẹ jọ̀ọ́ ẹ bá wa share pé Mr. Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ ẹ̀yin tẹ́ bá wà nílé tẹ́ ń wò wá ẹ bá wa pe àwọn ọmọ kéèké àwọn ọmọ wa àti àwọn àgbàlagbà tó ní ìdojúkọ lórí youth development àti community development kí ni nǹkan tó lè ṣe àwọn máa ń sọ̀rọ̀ kí ni àwọn nǹkan tó bá fẹ́ béèrè bí ayé wa ṣe lè lọ síwájú bí ayé àwọn ọmọ wa ṣe lè lọ síwájú wọ́n lè béèrè lọ́wọ́ wọn nítorí àwọn náà ti lọ káàkiri kò ń ṣe Nàìjíríà nìkan America London and many African countries even wọ́n wà ní Zambia embassy lálẹ́ àná wọ́n wà bẹ́ẹ̀ dago 12 tí wọ́n bá wọn ambassador jẹ tó ń bá wọn mu bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà náà bọ́ ṣe ń wọlé tọ̀ àwọn ìjọba wọn náà nìyẹn tó ń gba oríṣiríṣi so ìmọ̀ràn tẹ́ bá nílò
ẹ lè béèrè ní wákàtí nítorí orí ọ̀fẹ́ tó lọ fún wa láti rí wọn ní London nísìn òun la fi bá wọn sọ̀rọ̀ báyìí torí ẹ̀ la wá ṣe lọ wádìí wọn pé ká gbé wọn wá nítorí is a motivational speaker àwọn tó máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ ní láti jẹ́ pé àwọn ọmọ wa gbogbo àwọn ọmọ wa tó fẹ́ rìnrìn tí ò bá ojú mu àwọn lè bá wọn sọ̀rọ̀ wọ́n lè mọ nǹkan tí wọ́n lè mọ ọ̀nà tí wọ́n lè gbé gbà. Now kí ni nǹkan tuntun tẹ́ rò pé à ń expect lọ́wọ́ ní orí ètò yín kí ni nǹkan tuntun tá à ń expect lórí bóyá lórí Wazobia Global Network newspaper ni o bóyá kẹ̀ lórí project yín gangan project wo ni project yín yẹn gangan náà. Like I said earlier, okay. We have the public relations aspect. You need to share Wazobia Global Times and Wazobia Global Magazine. So I think she Times for 3 years. But we've gone everywhere. We were in White House last year. Invited by the government to cover events, and we've been everywhere. WGT Magazine Majadi ni biose bikon abese meji ara nkan to a se nbi by no niyen. And that's on the public relations. On the youth development, scholarship or dream, our recipients won award won in December. And then the Ketanon community development, we're gonna be partnering. We just like we are partnering with Chicago State University. That is event doing Goldsmith. Atumashi Goldsmith in London. Goldsmith to our American in Chicago. And the Chicago Lano, a partner Pelua London Metropolitan. London Metropolitan. So we want to partner with many organizations. Lati events. In fact, London Tombo, one or two events. What I bring Lati Africa. Lati wa meet our leaders in America. Amen. So just for us to Lati wo be a chef Africa lower. Okay. Roslyn Aliu, one happy weekend. Kofo Lumegbon náà ń wò yín Kofo tó bá ní àwọn ìbéèrè kan àbí anybody tó bá ní ìbéèrè kan àbí méjì lè pè wọlé nísìn sórí 074-5935-3799 pè wọlé sórí 074-5935-3799 ẹ̀yin tẹ́ bá ń pè láti America, Europe ní tẹ́ fẹ́ lò àti Nigeria tẹ́ fẹ́ lò WhatsApp pè wá lè pè wá sórí +4474-5935-3799 pè wá náà nítorí nísìn àmùgbàtà máa rí ọdún wọ́n yìí máa wá sórí program wa again o lọ́jọ́ iwájú ṣùgbọ́n ní wákàtí nítorí wọ́n sì náà program oríṣiríṣi tó máa ṣe ní next year tó máa invite àwọn èèyàn tó máa invite ní táyà àwọn èèyàn máa jàǹfààní ẹ̀ lóríṣiríṣi so àwọn nǹkan tí ò bá yé yín nínú àwọn nǹkan tó ń ṣe béèrè àná ibi tẹ́yìn náà lè ti rí àǹfààní béèrè lọ́wọ́ wọn tó bá lè pè wọlé gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn ọ̀dọ́ nílé àwọn tó jáde yunifásitì tó ń ti ṣe kankan àbáwọn tó fẹ́ lọ kàwé lókè òkun àbáwọn tó ní scholarship lè béèrè wọ́n lè sọ àwọn ọ̀nà tẹ́ lè gbégbà ẹlòmíì ní gbogbo kìíní báwọn ṣe sọ fún àwọn náà ńgbà tẹ́mi sọ fún wọn pé ó ní gbogbo potential ó ní gbogbo material tó lè lò lọ́wọ́ ṣùgbọ́n àwọn ò mọ̀ wọn discover ara wọn àfìgbà tí ẹ̀mí mímọ́ ló sọ fún ẹ̀mí ló sọ fún wọn ẹ̀mí ọkàn wọn ló sọ fún wọn pé ó ní gbogbo kìíní ni kò dìgbà tó bá di millionaire kó tó lè bẹ̀rẹ̀ business kò dìgbà tó bá di millionaire kó tó lọ university o kò dìgbà tó bá di millionaire kó tó ṣe àwọn kó tó ràn community ẹ lọ́wọ́ àwọn nǹkan ìgbésẹ̀ tẹ́yìn náà lè gbé tẹ́yìn náà lè dirú wọn nítorí bó ṣe wà yín sí nǹkan tó ń ṣe yìí nígbà tá a wà ní political summit ní North London lánàá tẹ́ bá rí wọn wọ́n ń bọ́ ni wọ́n dẹ̀ ń sọ tí gbogbo èèyàn pàtẹ́wọ́ fún wọn àwọn àna èmi náà ń wù mí láti dàbí wọn àwọn ọmọ mi náà ń wù mí láti dàbí wọn èmi àti wọn bá sọ̀rọ̀ ní torí èmi náà náwọn ọmọ ọ̀dọ́mọkùnrin tó wà university kọ́ lè bá mi bá wọn sọ̀rọ̀ bóyá ìwé wọn yẹn lèmi náà máa rà tẹ́ bá dẹ̀ fẹ́ ra ìwé wọn àwọn ìwé tó bá ṣe àfún yín ní personal number wọn l'Amẹ́ríkà later àti àwọn representative wọn torí wọ́n ní representative ní London wọ́n máa fún yín ní number representative wọn London àti number tàwọn náà l'Amẹ́ríkà nítorí ẹni tó bá fẹ́ ṣe one or two things tó bá ní àwọn ìṣòro kan ó lè pè wọ́n bá wa pè ẹ̀yin èèyàn wa nílé ẹ bá wa pè kẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn. Bàbá mi Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣé gan ẹ káàbọ̀ sórí ètò yìí o à ń gbádùn yín mo mọ̀ pé àwọn ará ilé náà ń gbádùn yín bẹ́ ṣe jálẹ̀ sí UK sì tẹ́ ní Goldsmith
college àbí kí lórúkọ University of London pé bẹ́ẹ̀ ni ẹ ti dálẹ̀ ní last year. Kí ni àǹfààní tí àwọn ọmọ tó wà ní UK bí yìí àwọn ọmọ wa àti àwọn ọmọ tó wà tó jẹ́ pé torí kí ní tẹ dálẹ̀ mo rí pé Áfíríkà gbogbo Áfíríkà ni kò ń ṣe Nàìjíríà nìkan pàṣẹ torí ń gbà tá wà ní program lánàá mo rí pé gbogbo program yìí ó máa involve all other African countries especially our black race. So kí ni àǹfààní táwọn ọmọ wa lè jẹ àwọn ọmọ wa tó wà ní London bí torí ẹ dálẹ̀ náà torí ẹlẹ́yìn máa dálẹ̀ Nàìjíríà so tẹ́ bá máa ti ṣe ti Nàìjíríà ẹ máa ní láti wá síbí nítorí a máa fẹ́ káwọn ọmọ Nàìjíríà kan gbọ́ kan mọ̀ ọ́ so kí ni àǹfààní táwọn ọmọ wa tó wà nílùú United Kingdom kí ni àǹfààní tó máa jẹ nínú program yìí. Well, gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú a dálẹ̀ ní last year lábẹ́ alága engineer Olúfẹ́mi Ṣómọ̀rin tá à ń pè ní bàbá náà tí alàgbà Ọládàpọ̀ Awóṣọ̀kọ́lẹ̀ tí wọ́n ràn wọ́n lọ́wọ́ àwọn yẹn náà ló ṣe kò kárí àwọn lọ́gá mi ìgbìyànjú tó bá ti ní máa ṣe náà ni mò ń ṣe and we are trying to form partnership with universities. Lọ́jọ́ Monday sin a máa meet àwọn bíi university méjì láti wo area of partnership láti wo pé kí la fẹ́ máa ṣe láti bá pé ẹ fẹ́ student nílé o àwọn tó bá need scholarship àwọn tó bá mọ sport ṣe a lè bá wọn get scholarship so a máa meet pẹ̀lú àwọn schools méjì lọ́jọ́ Monday just to encourage because a lot of people want to kàwé níbi wọn ò mọ bó ṣe fẹ́ ṣe gbogbo nǹkan dẹ̀kọ́ lówó ẹlòmíì tó bá débì náà tó yẹ pé bí iléèwé ńlá kò lè lọ àá bá ṣe sí iléèwé kékeré gbogbo nǹkan tá a lè fi ran wa lọ́wọ́ náà nìyẹn tá a fẹ́ máa ṣe. ìyẹn gangan ni fẹ́ gbọ́n torí àǹfààní yẹn gangan làwọn aráalé náà ń dúró dè ẹ̀yin aráalé ṣe ti gbọ́ nísìnyí wọn ní àsìkò púpọ̀ mọ́ a ti gbé wọn wá nìyẹn wọ́n ti sọ oríṣiríṣi àwọn nǹkan ló bá ṣe díẹ̀ sí máa béèrè àwọn contact number wọn nítorí tó bá ti kúrò nísìnyí tó bá wọ́n máa sún yín ní website wọn àwọn gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe wọ́n á lè sọ bẹ́ẹ̀ ṣe lè contact wọn website wọn àwọn representative wọn ní London bí and then representative wọn l'America wọ́n á fún yín ní number wọn so that ẹ lè pè wọ́n later. Abiola Saba ó ní ride on Tèmítọ́pẹ́ from your sister in USA that's good ṣe rí pé sister Abiola mo kí yín o wọ́n kí yín o sister Abiola ẹ bá wọn mentor náà tún ní mentor wọ́n ní mentor tún ní ọ̀dẹ̀ yìí náà mentor wọn ni sister Abiola ẹ bá wọn share nítorí pé program yìí ó máa wà permanent ni àwọn èèyàn máa gbọ́ wọn wá máa ti padà ìfọ̀ àwọn ẹlòmíì tó lọ patinsin àbẹ́lòmíì tó lọ bí iṣẹ́ tó bá dé wọ́n máa share wọ́n máa lọ sórí ìbílẹ̀ rédíò wọ́n máa wò ẹ share fáwọn èèyàn ẹlòmíì wà bí iṣẹ́ sí tó bá délé lálẹ́ á lè ráyè wò gbọ́ àwọn contact yẹn bá wọn share ẹjọ́ ẹ̀yin ọ̀rẹ́ wa ní orí ìbílẹ̀ rédíò ẹ bá Ọjà Sọpẹ́ èmi Ọjà Sọpẹ́ ọmọ yín náà ni àbúrò yín èmi ni mò ń wá ń kọ program yìí lọ́wọ́lọ́wọ́ báyìí lábẹ́ aláṣẹ ìbílẹ̀ rédíò yẹn Ìyá Ìbàdàn authentic àwọn náà wà lẹ́yìn mi náà ẹjọ́ ẹ bá wa share program yìí ẹ share nítorí ẹ̀kọ́ tí Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ ń ṣe kò sí ẹni tí ò ní dùn mọ́nú nítorí pé wọ́n ń jà fún gbígbé ìgbà tó ń jà fún wa ni nítorí ẹlòmíì wọ́n ti sọ́nsìn ẹlòmíì kan dé lu yìí kò mọ̀ pé òun ní advantage oríṣiríṣi ẹlòmíì wà lamẹ́ríkà sìn kò mọ̀ pé òun lè ọ̀nà àbáyọ lè wà láì jẹ́ pé owó ẹlòmíì àní àkóso owó lọ́wọ́ òun fẹ́ lọ léèwé ó dẹ̀ mọ̀wé gan òun strive gidi ṣùgbọ́n ò rí ẹni tó máa tọ́ ẹ sọ́nà pé àwọn yunifásitì kan wà ní Amẹ́ríkà àti London yìí tó yẹ pé wọ́n ní àwọn àǹfààní kan fárú ẹ̀yìn báyìí tó yẹ pé tó bá mú yín débẹ̀ wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ tẹ́ máa gba àwọn bí scholarship ni àti nírọ̀rùn tẹ́ máa ẹ̀yin tẹ́lẹ̀ wà ní Nàìjíríà náà tí àwọn ọmọ yín fẹ́ wá sí lóyìnbó àwọn gbogbo kan tó máa bẹ̀rẹ̀ ní next year nìyẹn àwọn ọmọ míì mọ̀wé tó yẹ pé wọ́n mọ̀wé gan ìyá wọn ò lówó lọ́wọ́ ṣùgbọ́n àwọn òyìnbó wọ́n máa ń ní interest nínú àwọn kìíní ṣùgbọ́n tí àwọn ọmọ wa tó wà ń bí tó hàn bá lọ bá wa tójú bọ nǹkan tó wà ń bẹ̀ pé báwo làwọn ọmọ wa ṣe máa jàǹfààní ẹ̀ sport ni program tó ṣe tán bí lẹ́ẹ̀kan lórí kí lórúkọ program yẹn náà lábala òṣèré tá a ṣe tán lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ ń pa bí wọ́n ṣe lè ṣe foundation láti máa ràn ọmọ talent lọ́wọ́ irú nǹkan tí àwọn náà wà fún ni irú àwọn náà lè partner pẹ̀lú àwọn kan tó lè irú ọmọ tó bá ní ẹ̀bùn àwọn lè partner pẹ̀lú àwọn kan pé àwọn ní ọmọ báyìí ọmọ yìí wọ́n á dẹ̀ mọ́mọ́ ẹ̀ wọ́n á tọ́ sọ́nà ká tó fọ̀ bójú olórin ni wọ́n á rí pé ó ń kọrin wọ́n á rí pé láti Áfíríkà ó ń lọ sí wọ́n invite ẹ̀ káàkiri ó ṣoríire so gbogbo àwọn nǹkan yẹn lèmi rí lára wọn lèmi náà fi pè wọ́n pé ẹ jẹ́ ká tiẹ̀ kẹ́yìn náà kò ń ṣe gbogbo nǹkan lówó ká tiẹ̀ sọ káwọn èèyàn wa kan gbọ́ nílé gbogbo ẹ̀yin aráalé ẹ bá wa pè sórí 0745935
3799 ní sátidé lóòótọ́ ọ̀sán ni ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè kan àti kejì máa béèrè máa ní kàn fi nọ́mbà wọn sílẹ̀ àti kọ́ńtàtì wọn sà wẹ́bsáìtì yín nísìnyí ẹjọ́ bá torí àwọn ará ilé àwọn ẹlòmíì máa wò ó tó bá tẹ́ bá ti lọ tán àwọn ẹlòmíì dẹ̀ ń wò lọ́wọ́ bóyá ẹlòmíì wà bíṣẹ́ ni ẹlòmíì ò lè pè ìwọlé ṣùgbọ́n wọ́n máa farabalẹ̀ wò ó wọ́n máa fẹ́ get in touch pẹ̀lú program àwọn ẹlòmíì tó bá dẹ̀ ní ìrànlọ́wọ́ kan fún project yẹn náà wọ́n máa pè yín pé àwọn náà ní interest àwọn náà fẹ́ partner pẹ̀lú yín nítorí náà ẹ máa fún wọn ní wẹ́bsáìtì yín sìn àti contact address yín ní London àti contact address àwọn èèyàn yín ní America bó ṣe lè contact yín àti email yín ẹ fún wọn nísìn. ẹ ṣe gbogbo ẹ̀yin ará ilé wẹ́bsáìtì wa ó ní www.wazobiaglobaltimes.com ìyẹn ni wẹ́bsáìtì tí ó ní ìròyìn àti gbogbo ẹ̀. The other website a fẹ́ fún lágbára sí so à ń ṣiṣẹ́ lórí lọ́wọ́ but news yẹn ló wà up nsìn. phone number representative yín ní London ẹ fún wa ní phone number representative yín London ẹ pè fún wọn. tẹ́ bá fẹ́ bá representative wa sọ̀rọ̀ ẹ pè wọ́n lórí 788-626-3575. ẹ tún pè lẹ́ẹ̀kan sí ní UK ń bí nìyẹn o. 788 626 3575 àbí kẹ́ ẹ pè nọ́mbà yìí ṣe mọ̀ pé olúwẹ̀ láti lọ wò dáadáa ẹ bá bínú ẹ láti pé 79 30 32 10 97 ní UK ń bí nìyẹn o ní Amẹ́ríkà ní ẹ máa repeat ẹ lẹ́ẹ̀kan sí náà but ẹ jẹ́ ká ẹ pè ta Amẹ́ríkà fún wa náà náà. 1248 ìyẹn ní Amẹ́ríkà nìyẹn tẹ́ bá fẹ́ get in touch tó bá yẹ pé Amẹ́ríkà lẹ wà tẹ́ ní ìdojúkọ àbí ẹ ní ìdìrànlọ́wọ́ fún àwọn nǹkan tó ti sọ́lẹ̀ yẹn lè pe nọ́mbà yóò yá ẹ pe nọ́mbà yẹn. 1248 864 52 17 lẹ́ẹ̀kan sí ẹ bá wa tún pe nọ́mbà ta Amẹ́ríkà yẹn lẹ́ẹ̀kan sí. 1248 864 52 17 ẹ máa níta Amẹ́ríkà yẹn ẹ máa Mr. Alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ àwọn náà wà ní aṣojú Amẹ́ríkà bọ̀ nílùú London bíi engineer Ṣómọ̀rin àwọn náà wà ní charge wọ́n ti fún yín ní nọ́mbà yẹn bọ̀ tó dàbẹ́ pé nọ́mbà yẹn àti tag iṣẹ́ ti tag nọ́mbà yẹn. Okay. But a fún yín ní nọ́mbà yẹn ẹ máa tún repeat nọ́mbà yẹn again ẹ bá wa tún repeat nọ́mbà yẹn ní ti London ẹ repeat nọ́mbà. 44 +44 788 626 3575. So nọ́mbà yẹn ni wọ́n ti pè fún yín yẹn. 2 ni ṣẹ́rí èkejì yẹn èkejì yẹn ní 79 30 32 10 97. So àwọn nọ́mbà tẹ́ lè pè sí nìyẹn okay ẹ bá wa tún sọ website yín lẹ́ẹ̀kan sí www.wazobiaglobaltimes.com. So ẹ ti gbọ́ ìkọ́nà àwọn website wa nìyẹn ilé wọn máa jáde bọ́ ti yẹn. So tẹ́ bá ti lọ sí website Wazobia yẹn .com yẹn tẹ́ bá ti lọ bẹ̀ ẹ get in touch pẹ̀lú wọn in fact tẹ́ bá lose number wọn tẹ́ bá get number yẹn ó dàbí number yẹn ni ó ti wà lórí Facebook yẹn ẹ check number yẹn tó bá ní ìdìrànlọ́wọ́ ní ọwọ́ Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ kàn pè wọ́n kàn pè àwọn representative wọn London bí ti America náà òun náà ti ẹ pè ti America yẹn fún alẹ́ kan sí. 1248 +1 1248 1 ni kóòdù America 1248 864 52 17 ẹ tún pè lẹ́ẹ̀kan sí 1 + 1 248 248 864 52 17 ẹ jẹ́ tún fi mí sí 15 86 I don't know 15 86 339 54 08 08
185. No. 15. Sorry. Okay. So nọ́mbà yẹn ti wà lórí ibẹ̀. Ẹ rí nọ́mbà ti America àti nọ́mbà ti London àti website wọn, ẹ lè lọ síbẹ̀ kẹ́ wádìí nǹkan tó ń ṣe, kẹ́ dẹ̀ bá wọn sọ̀rọ̀ láti bẹ̀. Mr. Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀, àwọn ni olùdásílẹ̀ Wazobia Global Network .com. Lásìkò àmọ́ àsìkò wa ó sáfẹ́rẹ́ ó kù díẹ̀ ká kásẹ̀ tó lẹ̀. Nísìnyí ẹ jẹ́ ká gbọ́ ẹ jẹ́ ká gbọ́ orin díẹ̀. So táwọn èèyàn bá fẹ́ pè wọlé ṣì lè pè wọlé. Ẹ jẹ́ ká dárayá díẹ̀ náà. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ọmọbọ́láńlé Ọmọdára, only just joining. Hope I didn't miss anything. I hope you don't miss anything. You can share it and then it's still there. You can watch it. We've given you every information. Gbogbo àwọn information tẹ́ need nípa ètò tí alàgbà wa tó ń ṣe káàkiri àgbáyé, gbogbo ẹ̀ láti fi sórí, gbogbo ẹ̀ náà ti sọ sórí kíní fún wa. Ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ wọ́n ti sọ oríṣiríṣi látẹ̀kan. Ìyá mi Akínsọlá Ọmọbọ́láńlé Ọmọdára, wọ́n ní you are doing a great job. May the Lord continue to bless you. Amen. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú yín. Wọ́n ní you are doing a great job. A dúpẹ́ fún yín. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ pa wọn àti sọ many nípa wọn, ẹ lọ sórí website, kẹ́ lọ sórí wazobiaglobalnetwork.com lórí website www.wazobia global network wà, ìyẹn là ń ṣiṣẹ́ lé lọ́wọ́ yìí. Global network, yes, but www.wazobiaglobaltimes.com. So ẹ lọ sórí ibẹ̀, ẹ rí gbogbo àwọn program wọn, gbogbo tó ń ṣe, ẹ rí gbogbo profile wọn. A wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí YouTube. Wazobia Global. Wọ́n wà lórí Facebook, wọ́n wà lórí YouTube. Ẹ lọ check wọn, kẹ́ wo program tó ń ṣe. Ibi tẹ́yìn náà bá ti wò pé ẹ lè ríran lọ́wọ́ gbà lọ́wọ́ wọn, ẹ check ẹ̀. Ibi tẹ́yìn ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ partner pẹ̀lú wọn, bóyá oníṣẹ́ ní ni, bóyá oní school ní ni, bóyá company ní ni, tẹ́ fẹ́ partner pẹ̀lú Wazobia Global Network. Tẹ́ bá fẹ́ polówó ọjà, tẹ́yìn náà bá fẹ́, because wọ́n ní newspaper, tẹ́ bá fẹ́ polówó sínú newspaper yín l'Amẹ́ríkà, torí ẹlòmíì fẹ́ kọ́mọ̀ òun l'Amẹ́ríkà, newspaper wọn wà l'Amẹ́ríkà, ó dẹ̀ wà London, so newspaper yẹn wà káàkiri ni. Tẹ́ bá fẹ́ káwọn èèyàn mọ̀ yín, kọ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, nǹkan tẹ́ ń tà, wọ́n bá yín fi sórí. Tẹ́ bá ti pè wọ́n, owó wọn ò pọ̀ bẹ́mi náà ṣe wò, wọ́n kàn ṣe ní owó ìdákọ̀ọ́mù fáwọn èèyàn ni, kò ṣe pé tówó, ṣùgbọ́n kọ́ lè fi mọ, káwọn èèyàn wá lè fi ní àǹfààní láti mọ àwọn ibi tó kù sí, irú àwọn ẹlòmíì tó níṣòro tó yẹ pé wọn mọ bọ́ yẹn máa kó ònú ìṣòro yẹn. Ọ̀rọ̀ wọn lásán tèmi gbọ́ lánàá ó wú mi lórí, ó jẹ́ kí n mọ̀ pé tó yẹ pé irú sìn ìgbésẹ̀ tèmi náà fẹ́ gbé lọ́jọ́ iwájú sí, mo ti mọ̀ látàná nípa ọ̀rọ̀ òṣèlú, béèyàn ṣe lè ṣe tó bá wà nù, tó bá ìfún tó yẹ pé òṣèlú ló ń ṣe, tó bá jó lóṣèlú ni ẹ, tó bá fẹ́ motivate
motivator speaker tó bá fẹ́ tó máa sọ̀rọ̀ àbẹ́ tó máa fún yín ní advice wọ́n wà ńbẹ̀ tẹ́ bá dẹ̀ fẹ́ polówó ọ̀rọ̀ òṣèlú yín náà sínú pépà wọ́n wà ńbẹ̀ tẹ́ bá anything tẹ́ bá fẹ́ ṣe wọ́n wà ńbẹ̀ láti ṣe fún yín ẹ lọ sí orí website wọ́n ti sọ website yẹn pẹ̀lú fóònù ẹ lè contact wọn náà lórí fóònù contact àwọn representative wọn ní London àti America bó ṣe jẹ́ nìyẹn ẹ̀yin yọ wá nílé ẹ sì lè pè ẹ sì níbi ìṣẹ́jú mélòó kan ẹ sì níbi ìṣẹ́jú mẹ́rin kan láti pè kí wọ́n tó máa lọ nítorí tó bá ti kúrò bí nsìn wọ́n bọ́ sí Amẹ́ríkà ni láṣẹ Èdùmàrè Ọlọ́run á dẹ̀ ẹgúnlẹ̀ ayọ̀ l'Amẹ́ríkà ẹgúnlẹ̀ ayọ̀. ẹ̀wọ̀n pé iṣẹ́ yìí náà iṣẹ́ ìdúró kò gbà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ látàánú mo rí pé orí ìrìnlẹ̀ wà láti ìgbà tẹ́sí dé. nígbà tí mo rí studio èmi gan mo wò ó pé tó bá ní àwòyanu àdúpẹ́ lọ́wọ́ náà yí pé iṣẹ́ ní tí nígbà tí bá ti dé nígbà tí mo ní wọ́n ní mò ń bọ̀ studio mo ní ẹ̀jẹ̀ lọ wò ṣùgbọ́n nígbà tí mo débi àwò má lè lọ ni ẹ ṣe mo láti dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe orí mi wú ṣùgbọ́n ẹ má lagi mọ́. wọn gbọ́dọ̀ lagi mọ́ bóri yín ṣe wú yẹn àwọn gbọ́dọ̀ lagi mọ́. òkè òkè lẹ máa lọ Australia ní Brazil akari ayé lágbára Ọlọ́run àmì nǹkan tí mo rí yìí ó jẹ́ kí n mọ̀ pé ọjọ́ iwájú wa lẹ́dà. àti ní ìpè kan níbi ìsìn hello ìbílẹ̀ rédíò ìbílẹ̀ rédíò lórí ìbílẹ̀ rédíò lẹ́wà alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ wọn wà bí ẹjọ́ bólẹ̀ tí ń sọ̀rọ̀ kí lorúkọ yín o bólẹ̀ tí ń sọ̀rọ̀. hello ìbílẹ̀ rédíò bólẹ̀ tí ń sọ̀rọ̀. so wọ́n sọ̀rọ̀ kan nísìnyí ní ìbọ̀lẹ̀ tí sọ̀rọ̀ Michigan ok Michigan l'Amẹ́ríkà àwọn èèyàn yín nìyẹn láti Amẹ́ríkà ẹjọ́ ta ló sọ̀rọ̀ láti Michigan ta ló sọ̀rọ̀. Bluetooth mode. Mrs. Ọmọyẹlé. àwọn president wa tẹ́lẹ̀ ní president Yorùbá American community. ẹ sá o àjíǹdara kó máa jẹ́ sá o yes sir ṣàlàfíà lẹ́wà olórí nǹkan sá o. ẹ ṣe gan sá a máa rí yín bẹ́ẹ̀ yín náà ní dúró sá yes sir yes sir àlàáfíà la wà sá iṣẹ́ tẹ́ rán wa náà là ń ṣe. Bluetooth mode. àmì sá ẹ ṣe gan sá. ẹ ṣe gan sá ẹ ṣe gan sá. àwọn èèyàn ló bẹ lẹ́rù rò tó ń pé àwọn tó bẹ lẹ́yìn wa náà nìyẹn. ẹ ṣe gan sá ẹ ṣe wọ́n dúpẹ́ lọ́wọ́ yín gan wọ́n dúpẹ́ yín ẹ̀yin ará Michigan ẹ ṣe gan. ẹ ṣe sá ẹ ṣe gan Ọlọ́run á pẹ̀lú yín sá o ṣe ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ báwọn èèyàn sọ lórí àbí ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Mr. Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ sá. Bluetooth mode. Okay sir, all right, okay sir, all right ẹ ṣe gan sá. Bluetooth mode. Okay, all right. ẹ ṣé gan ẹ ṣé sá ok sá ẹ ṣé sá. ẹ ṣé gan sá a máa rí yín báyìí náà ní dúró. wọ́n ní ok wọ́n á dé báyìí láyọ̀. yes sir. báyìí sá wọ́n ní àwọn wà lẹ́yìn o láti Michigan ó dàbẹ̀ pé kọ̀ọ̀kan technical fault kan wà lórí speaker wa ṣùgbọ́n at the same time agbọ́n nǹkan tó wí wọ́n ní àwọn wà lẹ́yìn pé Ọlọ́run aṣọ yín padà bọ̀ pé bẹ́ẹ̀ yín ṣe program yín gbogbo ètò yín kẹ́ máa bá lọ láṣẹ Èdùmàrè Ọlọ́run á fún yín ṣe o gbogbo bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ dé ọ̀dọ̀ president Nigeria ọ̀dọ̀ president America wọ́n máa gbọ́ yín ní àgbáyé káàkiri àgbáyé adúpẹ́ lọ́wọ́ yẹn yín aráalé adúpẹ́ lọ́wọ́ yín yàrá lé ẹ sì lè share program yìí program yìí ó wà ń bẹ permanently ó wà lórí Facebook ẹ lọ wò lórí Facebook ẹ tẹ́ bá fẹ́ wo alàgbà
Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ tẹ́ bá fẹ́ wò wọ́n, àwọn ni publisher ni wọ́n, co-founder Wazobia Global Network newspaper ni wọ́n. Tẹ́ bá fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe, ẹ share gan, wọ́n sì wà ń bẹ̀, even wọ́n máa fi sórí YouTube náà. Tó bá yá ẹ lọ check ẹ lórí YouTube, ẹ wò ẹ lè kẹ́kọ̀ọ́ àwọn ọmọ yín gbogbo tó bá ní ìṣòro ní community gbogbo bí tẹ́ bá lè gbégbà, wọ́n á fún yín ní advice. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ bá wọn dòwò pọ̀, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú wọn, ẹ lè pè wọ́n. Ní àkótán, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ pè wá láti Michigan sà, àti gbogbo ẹ̀yin tí àwọn tí Kòfó Olùmẹ̀gbọ́n, ẹ̀yin èèyàn wa bí Kòfó Olùmẹ̀gbọ́n, Akínsọ́lá Ọmọbọ́láńlé Ọmọdára, ẹ ṣé gan, ẹ ṣé, olórí Raliat Amadu, ẹ ṣé gan, Roslyn Aliu, ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Nísìnyí a fẹ́ máa kásí òtò ńlẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tó bá di Tuesday, tún pàdé Ọjà Sọpẹ́ lórí current affair ní ìbílẹ̀ rédíò ní ẹ̀kan sí. Ṣùgbọ́n lénìí mo fẹ́ kí àlejò wa pàtàkì kan dágbére fáwọn ará ilé pé a tún máa pàdé láyọ̀ níjọ́ mi. Ẹ bá wa dágbére fáwọn ará ilé sà. Lastly, I just want to use this opportunity to thank the producer of the show. I want to thank the presenter of the show. Ṣé mọ̀ yí pé wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí. Ìgbà tí mo dé bíbà tí mo rí, wọ́n ní àwòlámi ẹnu ní studio yìí. Tí ẹ bá wà London, tẹ́ ẹ bá tí ìdébí kankan o. Kò yẹ kó jẹ́ kó àwọn tá a wá láti America láàmú jàǹfààní nìkan. If you are not there, you are nowhere. So if you want to promote your services, you want to promote your products, come to Ibile Radio. They do it the way it should be done. They are keeping it real. So ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé gan sà. Àjọṣewọ̀ ní bàjẹ́ sà. Mo mọ̀ pé anytime tẹ́ bá ti wá sí London, a máa interview because a mọ̀ pé nǹkan tó bá mú yín wá sí London, any new product, any new program fáwọn community àtàwọn ọmọ wa. Magazine wa máa jáde láìpẹ́. Lágbára Ọlọ́run. Tó bá ti jáde, ẹ kó wá bá yín sọ̀rọ̀ lórí ẹ̀ níbí. Ẹ ṣé gan Mr. Alagbawa Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀. Ẹ̀yin ará ilé, èmi Ọjà Sọpẹ́ ọmọ yín Olúmídé. Èmi náà ni èmi lọ̀rẹ́ yín, èmi ni olólùfẹ́ yín. Èmi náà ń dágbére títí di ọjọ́ Tuesday láago 4 àpàdé bí lórí ọ̀rọ̀ current affairs bí Nàìjíríà àti Áfíríkà lápapọ̀ bó ṣe máa dùn, bó ṣe máa da, tí peace máa wà, tí kò ní sí conflict. Gbogbo ẹ̀ la máa sọ ní next week. Ìyá mi tó wà lẹ́yìn mi, igi lẹ́yìn ọgbà mi, ìyá ìbílẹ̀ rédíò, ìyá Ìbàdàn authentic, ìyá Ìbàdàn kan ìbílẹ̀ authentic ni, torí ìyá Ìbàdàn pọ̀ káàkiri àgbáyé. Ṣùgbọ́n àwa ti London, ìyá Ìbàdàn ti London, wọn pé méjì. Àwọn náà jẹ́ kí gbogbo ẹ̀ máa dún, gbogbo bẹ́ẹ̀ yín wò wá tí gbogbo ẹ̀ dún kétékété, gbogbo bẹ́ẹ̀ yín rí alàgbà Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ yìí. Ìyá Ìbàdàn àwọn ni producer, àwọn ni CEO Ìbílẹ̀ rédíò online. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ilé-iṣẹ́ wọn a máa rò yí o. Ẹ ṣé gan ẹ̀yin olólùfẹ́ mi. Ó dìgbà kan náà, ó dàbọ̀. Ẹ ṣé o ẹ̀yin èèyàn wa. Ọmọ ìyá kan náà ṣàlàyé ìjà lóde torí ìwé. Nípa ọ̀rọ̀ òṣèlú wa, èyí ló kó bá gbogbo wa o, tó kó bá ọrọ̀ ajé wa.